ilé ìtajà ìgbàlódé tí ó ní ìyàrá ìtajà 21 ìyàrá ìkẹrùpamọ́sí 18 àti ilé ìgbọ̀nsẹ̀ 4 ni ọmọlé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ tí ó ń ṣojú agbègbè Ọbáfẹ́mi Owódé Ọ̀nàrẹ́bù Túndé Ṣàánúsí kọ́ fún lílò ẹkùn ìdìbò rẹ̀. Iṣẹ́ àkànṣe yìí lọ ní ìbámu pẹ̀lú ìgbìyànjú láti ṣe àgbéǹde ògo ìpínlẹ̀ Ògùn, eléyìí tí ó ní ṣe pẹ̀lú àkóso ìjọba tó wà lóde yìí. Lórí èròngbà rẹ̀ fún ìpínlẹ̀ Ògùn, àyà gómìnà ìpínlẹ̀ Ògùn Olúfunṣọ Amúsùn tí ó ṣe ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ náà gbóríyìn fún ọmọlé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún fún iṣẹ́ takuntakun rẹ̀. Ó wá rọ àwọn ìyálọ́jà láti lo ilé ìtajà ìgbàlódé náà lọ́nà tí ó dára láti ṣe kóríyá fún ẹni tó ṣe atọ́nà rẹ̀. Mo mú kíkí wá láti ọ̀dọ̀ His Excellency. Ẹ mọ̀ pé iṣẹ́ tá à ń rí bì láti ara wọn náà la máa ti sọ pé Ọ̀nàrẹ́bù Ṣàánúsí wọ́n wà lórí mission to rebuild Ogun State. Òun ló mú tó jẹ́ pé wọ́n rò ó pé káwọn náà ṣe káwọn bá lè ṣe láti mú ìlọsíwájú bá Ogun State. Mo dúpẹ́ púpọ̀ pé Ọ̀nàrẹ́bù wa Túndé Ṣàánúsí wọ́n ń ṣojú yín dáradára ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹ máa rí pé nígbà tá a ti bẹ̀rẹ̀ àjọ ń fi ọwọ́ wẹ ọwọ́ gbogbo ẹ̀ ó ń lọ bó ṣe tó àti bó ṣe yẹ. Ọ̀gbẹ́ni Túndé Ṣàánúsí ṣàlàyé pé ètò ìjọba àwa-arawa gbọ́dọ̀ ṣe àǹfààní fún àwọn tí ó wà ní ìgbèríko. Lára ohun tí ó tún wáyé níbi ṣíṣíṣọ lójú iṣẹ́ àkànṣe náà ni ètò ìrónílágbára àwọn ọmọ ẹgbẹ́ agbègbè ìdìbò rẹ̀ pẹ̀lú owó 1,000,000 naira. Torípò ohun tó ń ṣe inú mi dùn Ọlọ́dẹ̀kùn láṣẹ yọrí torípò ọjọ́ kìíní tí mo mọ Ṣàánúsí àti Alábàmọ́ní tí ọjà ìbádúró àmọ́ní ibi kejì Ọlọ́run lè máa jẹ níwájú mi. Ọlọ́run dẹ̀ ṣe ó dẹ̀ kọjá náà fún wa láyè àtàlàáfíà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.